ìpọ́dún jẹ́ o, èèmọ̀ ìpọ́dún jẹ́ o. Akanamọ́dún. Ìpọ́dún jẹ́ o. Lọ́lọ́gọ́jọ́ ọlọ́jọ́ bí o. Gbéra ńlẹ̀ ó dìde. Òní lọ́dún rẹ. Àwa ti péjọ, àwa bá o dúpẹ́ orí rẹ̀ kádùn. Àwa bá o dúpẹ́ ojú rẹ̀ rọ́dún. Ọdọọdún ni láǹso lógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀n. Ọdọọdún lábíyẹyẹ ń so ládọ́ta. Ó tún mọ́dún èyí jẹ. Ọláyínká ọmọ JEBOODA okú ọdún ó mà kú yèdùn olóríire arẹwà lóbìnrin àfínjú arìngbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn níwọ́jà tí ń parídàrídà. Ọ̀wọ́n rí lọ́mọ ṣẹ́gi lájẹ́ ìwòrì lọ́mọ làkólà sọ̀rọ̀ o. Ọláyínká lọ́mọ JEBOODA o. Ẹlẹ́yinjú ẹgẹ́ arẹwà abo àpọ́nbẹ́pọ̀ rẹ̀ olójú èdè ọlọ́jọ́ ìbí òní. Òkú ọdún o, òkú ọdún o, òkú ọdún o. Àpáta dé, àpáta pàrẹwìdé. Ó yá ní Ìlàwẹ̀ Èkìtì nílé ọmọ onílàwẹ̀. Ọláyínká àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ẹlẹ́yinjú ẹgẹ́ abojúdé gbégbé òṣùmàrè tí ń bẹ lókè ayẹyìn dúkìrí bí ìràwọ̀ ọ̀sán ẹlẹ́rìn ẹ̀yẹ ọmọ jẹ́jẹ́ ènìyàn jẹ́jẹ́ ó nínú rẹ̀ ó níwà èrè ó kóni mọ́ra ó ń bọ́mọdé ṣó ń tẹrí bá fàgbà ó yẹ jẹ́ ń wá máa kì ọ́ bọ́ tí kìran bàbá tó bí ọlọ́mọ tí ń bá kì ọ́ owó ni mo fẹ́ gbà o dákun mọ́ gbé mi fòrìṣà Ìlàwẹ̀ torí dùn kẹyìn mi ò jọ tọjá ike mi ò ti jọ toríṣà Ìlàwẹ̀. Yínká o ọmọ JEBOODA Wúráwulé adókúmọ̀ sí ọmọ apanájáre ó dúyàn aláṣejù kájá lódò lóró àríṣepè ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó máa kúrò sọ́jà kó wí kan nájà kan bomi alura ọmọ òrìn ọ̀nì àwẹ̀ kó mórí adédẹ́rù bọ́mọ ọ̀nẹ́ ọ̀rìn lọ́tún bálùfọ́n lòsì níjọ́ mọ́ méjì ìbọ̀pọ̀ ó mú dùrù sẹ̀sẹ̀ ó mú màálù sọ́dún gbàgbọ́ ọmọ kókó bìrì òkú ọdún àyànfẹ́ o. Owó Yínká àyànfẹ́ o. Ọláyínká àrímálẹ̀ lọ èyí kúndòwó ó nínú ire oníwà ire àyànfẹ́ Olúwa. Láṣẹ lọ́wọ́ Olúwa ọba wàá máa lọ́re wàá máa bọ̀ọ́re àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹ́dùn òní ṣiṣẹ́ ṣe òní ṣiṣẹ́ gbà bó o ti sọdún èyí wàá ṣe púpọ̀ lókè pẹ̀ happy birthday to you mọ́mí rẹ̀ ń kọ́ ṣé wọ́n bẹ lálàáfíà ara ọba lolúwa mi ń kọ́ ṣó ńlá ta JEBOODA jẹ́ kádùúrà ó gbà àdúrà rẹ̀ á gbà orúkọ rẹ̀ ni JEBOODA kórì rẹ̀ ó jẹ́bọ rẹ̀ ó fi kó jẹ́bọ rẹ̀ ó dà kó jẹ́bọ rẹ̀ ó dá lè di ọ̀run. Àpáta pàrẹwì lèmi jẹ́ ọmọ wọn nílé Onífẹ̀ ọmọ àbùrẹ́ lọ́wọ́ tẹ́ ẹ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì dọ̀dọ̀ tèmi kò déra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́lé gbogbo ilẹ̀ kílẹ̀. Ó yá ẹ sọ wípé Ọláyínká àyànfẹ́ Olúwa ọmọ JEBOODA o ọmọ wọn ní Ìlàwẹ̀ Èkìtì. Ọláyínká ó kú ọdún o ọmọ kò torí wíwẹ̀ kó má kúrò sọ́jà o olórúkọ mi àyànfẹ́ Olúwa ẹlẹ́yinjú ẹgẹ́ àpọ́nbípò rẹ̀ mọ̀mísí ń kọ́ o ṣọ́nbẹ́ lálàáfíà ara àpéjú obìnrin ni arẹwà obìnrin ni ó kú ọdún o báńkì sábà o ọmọ Adékúnlé
ọkọ Abíọ́lá Ọláyínká báńkì àti ìfilélẹ̀ o èèyàn ẹ̀mí bó bá ń kọ́ mọ́ bá Yínká ó kú ọdún ó kú ìyèdún o wàá ṣe púpọ̀ ọdún láyé Ọláyínká owó yí mi ká ire yí mi ká ọmọ yí mi ká.